Arugumasa Arugumasa ati kosile ati kosile eh e se mare o awa dari ni bo e se mare se awa dari te ba ti ri koyokoyo e fe le ri eh o me fe ja ti ja ti wala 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 Yeah!
We got to celebrate it. Happy birthday. Emi aje pupo odun laye. Congratulations, keep on jubilation. We got to celebrate you. Happy birthday. Emi aje pupo odun laye. Ata bi se oga la mo lojo bi e. At 45th. A nile alaja to po wa ri ba ti se Alogun baba sa ori e to be ni be ko ma se ku ni be emi pade agbe lo si waju fe ni body o baba tolani congratulations keep on jubilation every 20th of January It's all about you, Arogun Mama Sa. We get to celebrate it. Happy birthday. Emi aje pupo odun laye. Congratulations, keep on jubilation. We got to celebrate it. Happy birthday. Emi aje pupo odun laye. Ojo bi Ata bi joga Ojo bi Jori pe ojo ba bi ezae Ati pe ko baba omo un pelu ya omo Ọpẹlọpẹ Ọlọ́run ọba ló jẹ́ kó wá sáyé. Kò sí mọ́mí wá o mẹ́jẹ̀ wá o. Alhamdulilayi wọ́n tún bímọ sáyé. Pápá kó tọ́ra kò tó rí. Ṣebí lọ́ọ̀lọ́run ni bàbá Tọ́lá ní. Arógun ló ti ń bìsà nínú ayé yìí o. Ó dọ́pẹ́ fún bàbá, ó dọ́pẹ́ fún màmá. O dope fun ohun gangan lo fa sababi ayeye ojo bi Eya to ya be lo mo arogun wa ma so Olorun adu o ti ye o omo lojo mi e aso podun lai pe mi wo Gbemi lorugo don gbemi baje o wa gbemi o sabi o gbemi lorugo don gbemi baje o o ma so loko loko ko ma se sa paro Aparo malaso pimo Oloko ba ti ma paro ba ti pe ti pe ninu oko Wo ba so loko loko Oloko ga fi doko ko ma se sa paro
ologo ba ti ma paro gba ti pe ti pe ninu ogo ayo bi ti gba ba be la ki ju to ba di gaga ti bo ba be la ki ju to ba di gaga o Obe ni kan lo ma lana ti o so gbe di igboro Lana si la o bi sa ti amo ni Baba dola ri ka o Baba da pe si ni o Wo mi loju ile a Gbogbo awon ala nu mi ki gbogbo wa mi ri Ade bende e ma se pagbe ade o O wa pase ninu egbe ki ma ri jina Kijoba, kibari jina o, kijoba Oba, majibola bazoda Choripa evyo kisha wani numo ba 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 tude Wema foka weo Wanyema foka woka Ema ven to tiku Lani to suho Alabia de mi paswa yi babaka Oshe iba wa si akwa Ola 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 ta yi Shola aje Ije gila baba je Oya bela jokbo Alabia de mi iba ye O bare gbo jibola awon rogo Baba ma wi wa le bo lo gbo se le bo Awon oju spa Baba ma zo wa le bo lo gbo yeru awa no O bo lo gbo pa no la ma jibola Eh ta lo so gbo gbo po o po Ibo adoje adebe mo lo agbo ga Ama ko so pa lote pa pa lode ti a Ya ri de ya lade ti wa Ama ko so pa lode pa pa lode ti a Oju la ri ore odenu Ya lade ti wa Oju la ri ore odenu Ya lade ti wa Oje babe oyo yaro oyo ya me lo dogo Oyo agbo ga Ala wa ni dogo na si na ba e no dogo Oju ti o se dara bo se mi dara bo su Ala e mi dara mo to ni so so Oyo ni ado lo ba e no dogo Oyo ti fa e do ti fa Ori sa o lo fun o ti ja to do do Oyo ni ado lo ba e no dogo O ni bo dogo lo lo ni do do se Ayo lo so bo la yo da Ila do ba do ifa o ba ra e lo de ri Eh wa da o ni o ga la fu o do mi ba sala Ade be o ni boye re do ba ra e o ba di ogo Olu o lo yo pe o do mi ba sala o sa bo a ni ve si ni o o di lai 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 o do mi ba sala o ka re do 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 lai lai O ya bele mo so ni Aju ba ti yeso Woni lai lai tonga O le ya la la ba ba O le lowo pe ba jo ni yo so ni lai lai tonga
o ba po lo ni ba jo lo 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 o la wa la won bo su bo ni o no ba bo lo so re go go yo lo ti ba awon ti bo re wa ba ni ga o se di na ba ba o lo wo pe ni fa ba bo po lo so re go go yo lo ti ba awon ti bo re wa ori mari alaye lo so go so mo gbo odi ba odi bo ni fa ari bo la so go so mo gbo odi ba odi bo aba ya na ri ko ma sa ti se go so go go no ni wa ko be je wa mo ma so ni ti o so duro mo ma ko no ni a ko be je wa o se le be mo ma ko de mo ba ru o mo yo ya me lo bo bo sa bo bo wa ji se e fun mi se mo yo ya me lo da bo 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 ku ka le ade o ka se mo ma ko ya me la de ta o ade o ka le so o ni ba bo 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 I don't got money, no, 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 Shabara eloko Oga laga su ba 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 Ruba de sha ba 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 Kwa pe Oga ba eloko Oya bo Ruba de sha ba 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 Ruba de sha ba ba Ni era mo ba de ya mo ba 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 mo ji so ala o mo appreciate e do to na so ka ba bo bo ko sa ko ko o se wa ni e se lo se se mo yi pe oto ni ton ba so oto ni human oto ni humanity ah eh oto ni humanitarianism so o pori sirisi o tu gba omo eyan ni gugu wa to gbeyin je eyan lara ni tin be o tun kankan a te bi se oganla humanitarian so ije eyan be lara ije eyan to wa lara lo je ka wa sibile ni so ije eyan yen o ni iwa olodun de fun ni gift o wa gifted so divine gift n be lara o ni n pa wa bi oti ati wa tun ni ta fi wa sibile ni e ba n so polopo adua fun a te bi se oganla ah o lu omo ni ẹni tí èèyàn fi ń tọrọ ọmọ ni èèyàn tí èèyàn fi ń tọrọ èèyàn ni ogo sì nínú ogo so irú nǹkan tá a máa tọ fún ẹni pé ẹ̀mí gígùn àti àlàáfíà kọ́nà bá a ṣe fún bí ṣe ń ṣọjọ́ òbí lè ní kọ́nà jẹ́ kó ṣọ̀pọ̀ ẹ̀ láyé ọlọ́run jẹ́ kó lò ju 100 years láyé lọ lọ́kọ́ láìsí máa pọ̀ sí ti ń dà kọ́nà jọ tún máa dà sí i. ó ti wá wá sáńdà ó ti wá yìí ní ìlú àti ní pẹ́ ó ti wá wá sáńdà àti dúpẹ́ fàlàhùn wà mí tó gbé fìdí ìlòfò. Àlàbí Adé Ajíbọ́lá ẹ̀yin ní tọ́pìkì tí mo fẹ́ fi kọrin mi lẹ́nu òhòhò gbogbo ẹ̀yin fáńsá àkànṣọ tó máa ń bẹ níbi ẹ máa ṣe gbinú tó bá ní kájẹ ẹkù àjẹ tán sábọ nọtíkà torí nkankankan torí ẹni mo tó máa palẹ̀ mọ́ abọ́ tá a bá jẹ tán tó bá dọ̀jọ́ mìíràn àsáre máa ṣe díẹ̀ pín ní ṣe mo ti kọ níwájú pásùmà òtọ́dún mẹ́ta o ọ̀dọ̀ olúṣọlá ṣolúpọ̀ láti ṣe wẹ́yìn ìjọba rómọ gbogbo ogun state megida ọgá àmàrà sàkí o ṣeun alábí adé o pásùmà alábí adé o aláhùnmá màgbá pásùmà yìí lọ́wọ́ alábí adé o.
bami alabi ajibola onike nkan lo so ninu oro ti e oni ya garanta lai alili ukida boro patu eyo ni da bayi o ko ma se ni adan o laye eyo ni ri bayi o ko ma se ni ofsa akus laye baza ajibola ijo olore ni ijo ni to je un lara eni ijo ya to fe ijo mo to bi ijara le lo ba pere elaida ya jara tala alilu kida moro batu wa sha titi shamula ki wa min ko bi tala tu allahu akbar sayyidu la yqati wa kullu ma waqadu fi rai ma wazala bi ade ala bi ade اللهم بابا بعزوم اي لوى على بيادو اني اجيري جولي تاريا شوفي جالو لا يشايري لا يشافوكو se le sale se buko ju ni omo oje la ju e ore mi to so ejo bafe bafe ala bi aju ala mazuma bi won fe bi won ko rufi atul akila mu wa chafati sufi basi ba se ma lo dale leyi o ori polo to nko kadara o o ti ko lodun na ti koye ba mi ode tola koye ma ma gadi ja kubura basi ta ba bi mo obi shadura ko ejo dabi ta ba bi mo obi shadura ko olodun jo ko mo mi yan ni ko lagbara lo olodun to se yi ti se sare sare ko ma sare binu binu ko ma binu ori kan sese lejo fi tuba ori ka ori pasu ma adajo eni to ni de ma kon ni olohun ori pasu ma adajo eni to ni de gogo lo e ma pe binu ko ni se gogo nu gu banga kurukuru la sanga apa se giri ko ni se e ma fe je ki eyanan na tun sele bi loni eyanan na yen na awon eyan tin gbo won de tin mo eni ni a nse 2-in-1 event gege bi olorin mo nse launching record ti a pe akole e ni my decision yes o le take decision anybody lo le advise but wo lo ni lati take decision e pe nkan to hun mi re nkan ti mo fe se re so a fe se launching yen leni awo ifilole yen ma jade leni so elekeji e mo ta ba ti ijo ta ti bi wa na lati nka ojo ta ti nlekun lojo ori so ojo ori yen na tun wa lekun leni lo je ka tun wa lo je ko je 2-in-1 a mark birthday wa pe a pe 45 years lori ile aye alhamdulillah awa tun se launching awo orin tutun o je 2-in-1 alekeji ti tun fagbe fun alabi basuma ijoba gasu sawon ni eshodi alubarika ti mo ntele tinu mi de ma dun lojo jumarekun sayidi inshallah alo ma pa si o alabi omo adija gubura tori pe ola erin ola olohun o le mi bi bu ta o saye de ya to bi se oluwa da mi la re ile o ni da wa te laye nbe gbogbo gba ni ma sha dura fun oluwa da mi la re ko sile eji ni a bebe ko ga re esun wa tori pe oga ko fi be sai mo mo fe gbon kankan kan igba ko dun o agogo pelu sagare odire ti ya mo fe gbon kankan kan igba ko dun o agogo pelu sagare odire ti ya o pa je sin ka pete awon elepe na o gbe awon nilo na o so
Oh ya o oga wa shola ye gongo oh ala ni eyan ko arogun sayidi ko se le sala o oluwa da mi la o se won dupe oni da wa te laye nbe oluwa ye mi wa si 2018 ko ma ko kale e seun won Oluwa agbe mi ga ajenga Alanu mi ni eun ton fun mi lo njeje lojojumo Inshallah Zaid re Inshallah Zaid re bit masalo ki Epona e sha ti mo mi tele o Iba Fẹ́tí bá yọ orin ló bá lẹ́hùn Pápọ̀ tí èdè lọ́wọ́ mi lọ wá o Má fèdè arógun wẹ́tẹ́ ní mọ̀ ní o Mi ò ní pẹ̀jẹ̀ kó má ní mi ní o Tábà wá kórè àpọ̀ ní ó yẹ ká má fi dá lẹ̀ gárágárá Tábà wá kórè àpọ̀ ní ó yẹ ká má fi dá lẹ̀ gárágárá Kọ̀pọ̀mọ́ Ẹyọ̀ dọ́là mi pàásù máa ń ṣe báyìí fún Wọ́n fi ti di ọjọ́ sílẹ̀ Ajíwárà ọ̀gá ẹ̀ṣọ́ mú ọdún pẹ́ mi ò ní wáyé tẹ̀ láyé mi ogún yìí ò ní wọlé àmì Àmì ẹ̀ pọ̀ Mo tún wá ń dọ́là kọ́ sílẹ̀ Olúwa dá mi láre láti ìgbà tí wọ́n ti mọ oníṣọ̀lá O láti bẹ̀rẹ̀ síwájú lásìkò tó mọ mi ó láti ga sí ó láti ní lárí ìṣọlá bíi pàṣẹ ọmọ dúpẹ bọwọ lọhùn ọlọrun ní èèyàn bá fẹtù kórúkalẹ nígbà ẹ bámi tọjú ọtún maravel bámi tọjú olúwọ olówó ọpẹ kórúkalẹ nígbà yẹ ẹ ṣeun gan ìṣọlá ẹ ṣáàtì mọ mi tẹlẹ. Tí ń bá yọ orin ló bá lẹ̀ o Mo ò ní pẹ̀tẹ̀ kó má ní mi ní o Àdúgbò kan Pákó gbèdé lọ́wọ́ mi lọ wá o Má fèdè arógun wẹ́tẹ́ ní ìbọn ní o Ṣọ̀lá ká arógun o Ẹ fúrákùn alẹ́ níbẹ̀ yẹ o Ẹ ṣeun Adébẹ̀dẹ̀ o ṣe Sori náà Arógun mẹ́sà kì í ní mo ṣe ń bá lọ́hùn. Mo kọ́ mi yẹ ìjà àkùnrin tó obìnrin tó fojú dòrò. Kíni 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 mo ṣe ń bá lọ́hùn. Mo kọ́ mi yẹ ọmọ àsìkò táwùrẹ̀ o. This is my right hand. Fit matter láyé gbọ́. Ẹ̀fin sì láyé gbọ́ Creative Beat ni wọ́n gbọ́ Ẹ̀mí lómi ni wọ́n gbọ́ Right Time ni wọ́n gbọ́ Day Truth ni wọ́n gbọ́ Tí wọ́n bẹ̀ kó jẹ́ ibi ẹ̀fọ́ Olóṣì tẹ̀fẹ́ Ọtún ara tún ti wá gbòde This is my right Ẹ bá gbọ́ Ẹ bá ń gbọ́ngàn bọ́lá omi Ọba Jẹ́ni kọ̀ọ̀kan ò lè mú Ayé ni wọ́n lè yan bá omi ṣẹ́ ara Alágbára bí àárọ̀ ló ń lọ dáàbò ó fara pamọ́ sí ibi ìfẹ́ni gbọ̀ngbọ̀ òde mú. Ẹgbẹ̀rin tó fojú dòrò wọ́n máa ń pè lágbo. Omi pẹ́ lẹ́nu wo di tọ́ ọ̀rọ̀ pẹ́ nílẹ̀ yá di gan. Ìtàn pẹ́ nílẹ̀ yá di gan. Ìbò pẹ́ nílẹ̀ ó sọ gbogbo ìlú dáàbò. Ọlọ́run ló ṣọlá arógunṣà ìṣọlá bíntúmọ̀sà àlọ́ Torí ẹ ló jẹ́ kí n sọ pé eléré ńlá wà lárọ́ gan. Olèrè ńlá wà lárọ́ gan. Olèrè ńlá wà lárọ́ gan. Olèrè ńlá wà lárọ́ gan. Ọ̀ Adébí ṣe at 45. Lọ́jọ́ tí mo kọ́kọ́ sọ fọ́jà, wọ́n ní ṣọ̀la ìwọ náà ń pèrè mọ́nú ayé. Mo ní bẹ́ẹ̀ ni ṣùgbọ́n iwájú lè rò gbèrò. Iwájú la máa bá 55 kò sí ìpàṣẹ lè ṣètò iwájú la máa bá 55 a lè lè bá náà sọ pé bàbá yìí ó kéré o ṣé wà kéré.
baby, she no go. She wa dere. Oja mi lo boy, ala bi bazuma. Odu bala ba. Adeshuno she wa. Ala jai dera be siri be sport. Mo magia kie, mo kie dera. Ravel, mo magia kie, oga o ni da wan se la yembi. Ola. Rupe mo di shori re. Sayeri tunda mi lo. Oh, Papa, what more, Danny? Every time we show you, we're gonna love ya. Allah, yeah, young man, it's all I say to you. Bit more than a little bit. Hey, it's all I ever want. Oh, yeah, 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 oh, yeah, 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 oh, yeah, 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 oh, yeah, yeah, yeah. I show my love is Haiti, no. Gudu, I can call you. You shall not say it on your own. Don't you mind the door, the boy, the guy, the guy. Allow me, your girl, because I'm going to say, if you shall not go, I'm going to Opa ko inshallah sayidi o mare ni inshallah sayidi o mare ni to gore mi de pala lu jo mi won ka jo to gore mi de pala lu jo mi adi si ba o ya wa la fi jo pa so gore ma lu ma ti ba mo ki ki en so wa I do my love. Nobody bad. I love you. Join your money. Oh, pass over. You want lots of what you know. The money. Could live by one day. Oh, God. The money won't buy one. So I have been. Oh, money. I love you. Join your money. Oh, pass over. And you want lots of what you know. The money. Could live by one day. Oh, God. The money won't buy one. So I have been. Oh, money. Oh, everybody won't. Boloba, opa ni tori pazoma. Jesus. Bobana, lala on te mi mukami. Awoko. It's ayemi ni be o koko koro. Ati lo di de o di shoro. Eleju.
emi kan mo pe won pada di amadaza mo ti o ti kokora o mi potipo jala o ti o ti kokora o mi potijo o ti o pe o je akuni ko to bi ko ba mi to boruko ro e o sai di o mo mo du لا bade loruko e ba poka e o arabi ojo e mare o pasi isola saju mi se maroko ata mi se akala ajeri ama o pada amaji ama o sa be amadi aduro maja kon asari asaju mo ba o aduro maja kon asari asaju la e ata mi se bolojo bi kan بلو نيدوكا عطا مريم بلو نيدوكا بلو نيدوكا سيري مازو عجيب عايزة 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 Allah lo ni gbogbo ojo amo ni 20th of January ojo jiwon ya 2023 arokun la Olorun bi fun okun le la baga mi ala fi le se riwa ko si le te ibe na la ya la bi azuma but azla opolopo ko si le ola afaka ba wa se jo Cosile, Baba so pe yoda e lo mu ko sule jade Baba so pe yoda e lo mu ko sule wa oto la lo le oto la gori oto ni nino lo nino lo ni ko sule ala bi ala ka iba wa se so gan oko le ri gogo wasba ajibo ala ala ka wa o je ko sule Maduro Baroza Kosile mo ki awon mo to fi mu Oko mo mi o se kan po slo Ajuma so ala fi o da Isola no ki o mi Aro ko sa iri isola no ki o Omo ba Shambala Kosile Oluwa da mi la o ya la mi mi wo so Oka bi shola sai bi o mo je o ko so Oka ro ko mama sa te bi sho kanla Le yo ti ku lo lo ni ya la bi o ta o Bi ba ga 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 Ni la mo tu ta ni o ko mo tu ko la sa ti mo pe o ni se wa lo Ta ta lo Afiju ọjà àkọsọ Ajibọlá ẹgbẹ́ alábọ́lá bọ́lá Ṣé mo ti gbẹ́ oyè mo ti gbẹ́ Mo ti tako sílé oyè mo ti gbẹ́ oyè mo ti gbẹ́ Ẹṣẹ́ títí títí olórí oyè mo ti gbẹ́ oyè mo ti gbẹ́ Ètò ìgbàgbọ́ ọgbẹ́ni kan lẹ́jì náà ní etí ló wọ́n ní fóò sáàtì lórí ìṣòwò gbogbo. Ètò ìgbàgbọ́ ọgbẹ́ni kan lẹ́jì náà ní etí ló wọ́n ní fóò sáàtì lórí ìṣòwò gbogbo. Agenda ojúmọ́ṣe máa lọ́gbọ́ ilé kan sí fásọ. Agenda òṣìṣẹ́ ìgbẹ́bọ́ ojúmọ́ṣe máa. Lọ́gbọ́ ilé kan sí nìkan gbórí mọ́ o ibi tí mo bá tèmi dé ọlọ́run lálá ti rẹ̀ ẹ̀rọ. Èmi ò gbàgbọ́ bẹ́ẹ̀ nìkan lè dì náà mi. Solution.
Here's one director. Here's one lounge. Here's one bar. Here the Tokoro. E wa gun le le fe ka mi ala fe so. Solution sai bi mo so. Le on la bi la ba ka. Ba wa so. Ah, e do bo si le agba ba se. Akasho eyo. Se ba ni mo lorun ku mo ni mi sai bo. Opa. Ola ni ya moja. E o te kele. Tontarini ko e ma jo te bu apa. Awa ni wo ka ri se da se te bu apa. Ogala, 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 ogala. Yes, ogala, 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 ogala. Yes. Arebu sa te saraga. Yes wa. Side is illusion. Our tears struck on us. They are going to let back of your last words on the book. Our crow, no lady took on his aim. No lady took on his aim. Come to me, I will go back. The man for you, I will go with you. I can't get back to it. Come to me, I will go back. Oh, le okay, I think I need it now. Oh, no, I think I think I'm a swan.